Akude de wo ye yin yami. Mo ki wa pe e ka ro, e ka sun, e ka le. Oruko mi ni Dr. Afeez Abolade. Fafana yin te wo mi ni igba koko. Nkan ti mo mu wa fun wa leni ni o ni agbo iseto. Agbo iseto. E te ka lo wa ewe ipin ati eru alamo. Ewe ipin, ẹ̀rọ alamọ, àtẹnu òpiyè. Tẹ bá ti wá mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ẹ jẹ́ ká fi omi kan, omi ògì, oní ká fi ṣe é. Tẹ bá ti ṣe tó ti jiná dáadáa, ẹni tí ìsétọ̀ bá mú, tí ò rí tọ̀tọ̀, ẹni náà yóò máa lo àgbo iní ẹ̀ẹ̀mẹrin lójúmọ́. Ẹ̀ẹ̀mẹrin lójúmọ́. Kò jù bá yẹn lọ, ẹ jẹ́ ká gbìyànjú ẹ̀. Orúkọ mi ni Dr. Afeez Abolade. Ire o, a bá wa lára mu.